Mo kí gbogbo wa káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ yìí, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́. Lónìí, a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò àwọn orò ní ilẹ̀ Yorùbá. Ohun tí à ń sọ ni pé a ní oríṣiríṣi orò tí à ń ṣe àkíyèsí wọn ní ilẹ̀ Yorùbá. A ní orò tí ó jẹ mọ́ àyíká, a ní orò ajẹmọ́ ẹ̀sìn, a ní orò tó jẹ mọ́ ìsìnkú, a ní orò tó jẹ mọ́ ìgbéyàwó, a ní orò tó jẹ mọ́ ìsọmọlórúkọ. Lónìí, kókó ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò ni orò tó jẹ mọ́ ìsọmọlórúkọ. Èyí tí a sì ń torí orò tó jẹ mọ́ ìsọmọlórúkọ ó pọ̀. Èyí tí a ó máa gbéyẹ̀wò nínú orò tó jẹ mọ́ ìsọmọlórúkọ yìí, òun náà ni orò tí a mọ̀ sí ìtọ́rú sọ́mọ lẹ́nu, orò ìtọ́rú sí ọmọ lẹ́nu. Tí a bá fẹ́ ṣe orò yìí fún ọmọ, a ó tọ́jú epo ẹ̀dá gbígbẹ, irú, ọ̀pọ̀lọpọ̀ irú, epo àti àwọn oúnjẹ òkèlè bíi ẹ̀kọ tútù, ọkà tàbí àmàlà, ẹ̀bà tàbí iyán. Epo ẹ̀dá yìí, irú àti epo yìí, a ó sè wọ́n lọ́bẹ̀. Ọbẹ̀ náà kò ní fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ọbẹ̀ àsèjẹ o, nítorí kò sí èròjà kankan mìíràn tó tún wà níbẹ̀ ju irú àti àwọn epo ẹ̀dá tí a ti fi sè yìí. Ní ọwọ́ àṣálẹ́ sí ìrọ̀lẹ́ sí àṣálẹ́, òun ni a máa ń ṣe ètò ìtọ́rú sọ́mọ lẹ́nu. Ìtọ́rú sọ́mọ lẹ́nu yìí làwọn mìíràn tún máa ń pè ní ìfàlọ́mọ. A lè pè ní ìfàlọ́mọ, a sì lè pè ní ìtọ́rú sọ́mọ lẹ́nu. Àwọn obìnrin ọmọ inú ilé tó jẹ́ ọmọbìnrin ilé tí a mọ̀ sí ọmọ oṣú, àwọn ni wọ́n máa ń ṣe ètò yìí. Èyí ni pé àwọn ni yóò gba ọmọ tí wọ́n gbà wọ inú agbo ẹbí wọn. Orúkọ tí ìdílé wọn bá sì tán bá rí pé ó dára nínú ìdílé, òun náà ni wọ́n ó sọ ọmọ yìí. Àwọn tó jẹ́ ọmọ oṣú ilé, òun ni ó gbà wọ inú ẹbí. Nígbà tí àkókò ìsọmọlórúkọ yìí, tí wọ́n bá fẹ́ fún ọmọ yìí lórúkọ tó bá tó ní àsìkò tí a fẹ́ ṣe ìtọ́rú sọ́mọ lẹ́nu yìí, ìyá ọmọ yìí yóò gbé ọmọ náà sáré jáde wọlé ní ẹ̀ẹ̀méje. Yóò gbé ọmọ náà sáré wọlé jáde ní ẹ̀ẹ̀méje lásìkò yìí. Ẹnì kan ó sì dúró sẹ́nu ọ̀nà, òun ó máa da omi sí orí òrùlé. Omi tí ó ń dà sí orí òrùlé yìí, òun ni ìyá ọmọ máa fi orí àti ọmọ ó máa fi gbé omi, ó máa fi gbà wọlé, ó máa fi gbà jáde. Tó bá jẹ́ pé ọmọkùnrin ni, ẹ̀ẹ̀mẹsàn-án, òun ni wọ́n ó sáré wọlé tí wọ́n ó sáré jáde. Tó bá jẹ́ pé ọmọbìnrin ni, ẹ̀ẹ̀méje, òun náà ni ìyá ọmọ ó gbé ọmọ yìí tí ó sáré wọlé, tí ó sáré jáde, tí ó sì máa fi gba omi láti orí òrùlé. Omi tí èèyàn kan ń dà sí orí òrùlé tí ó máa fi gbà sí orí láti fi gbé omi yìí. Nígbà tí ọmọ yìí bá ti fi orí gba omi yìí tán, wọ́n bá sá bọ́ síta. Lẹ́yìn tí wọ́n bá ṣe eléyìí, wọ́n á wá bẹ̀rẹ̀ ìtọ́rú sọ́mọ lẹ́nu yìí gangan. Kí sì ni wọ́n ṣe máa ṣe? Ìyá ọmọ yóò wà ní orí ìkúnlẹ̀, ẹni tó jẹ́ olórí ọmọ oṣú yóò wá gbé ọmọ náà lọ́wọ́ láti fún un lórúkọ àti láti máa ṣe àdúrà fún un. Ìyá ọmọ náà ni yóò máa gba gbogbo oúnjẹ tí wọ́n fi ń kan ọbẹ̀ yìí. Bóyá bí ohun tí wọ́n bá nílò fún un, wọ́n máa fi kan, wọ́n máa mú oúnjẹ yìí, wọ́n máa fi kan ẹnu ọmọ. Ìyá ọmọ ni yóò máa bá gbà tí ó máa bá jẹ nírètí pé yóò máa jẹ, ọmọ yìí yóò máa gba oúnjẹ yìí sí ara láti inú ọmú ìyá rẹ̀. Ìgbà tí ayé ń dàgbà tí ojú ń là sí, gbogbo irú nǹkan báyìí òun ló di pé ó ń kásẹ̀ nílẹ̀. Láyé àtijọ́, wọn ò lè má ṣe orò ìtọ́rú sọ́mọ lẹ́nu yìí, nítorí wọ́n gbà wípé tí wọn ò bá ṣe, ọmọ náà kò ní mọ ohunkóhun jẹ, kò sì ní àǹfààní láti mọ ìyàtọ̀ láàárín bí ayé ṣe rí nígbà tó wà ní inú àti ìgbà tí ó dé ayé. Nítorí náà, bí wọ́n ṣe fi ń kan ọmọ yìí lẹ́nu, ìgbàgbọ́ wọn ni pé ọmọ yìí náà ti ń tọ́ àwọn oúnjẹ yìí wò. Ṣùgbọ́n ìyá ọmọ ni yóò máa gba òkèlè yìí sí ẹnu rẹ̀. Tí wọ́n bá ti fi kan ọmọ lẹ́nu tán, wọ́n á fi sí ẹnu ìyá. Nígbà tí wọ́n bá sì ti ṣe eléyìí tán, wọ́n á fún ọmọ náà ní orúkọ ìdílé àti orúkọ ẹ̀sìn wọn tí wọ́n ń jẹ́. Kò ní jù báyìí lọ lórí orò ìtọ́rú sọ́mọ lẹ́nu tí a tún mọ̀ sí ìfàlọ́mọ lónìí. Kò jù báyìí lọ. A ó tún máa pàdé ní ọjọ́ mìíràn. Ọjọ́ ire. Ó dàbọ̀.